àgbà tí lọ ìsọnù o wọ́n rán kísà wọ́n rán yeye àgbà tí lọ ìsọnù o wọ́n rán kísà wọ́n rán yeye patronize before you know experience is the best teacher àgbà tí lọ yìí o wọ́n rán kísà wọ́n rán yeye gbogbo aṣọ aláṣọ ló ti bàjẹ́ tán tẹ́lọ̀ ìsọnù. bàbá mi lọ ra pure water bẹ́ẹ̀ lọ ra pure water wa kí ló ṣẹlẹ̀ tó máa ní kí n máa bẹ́ẹ̀ lọ ra pure water kí ló ṣẹlẹ̀. ṣé mi ò lè wọ́n ṣe ni ṣe bí junior mi ló jẹ́. torí kí mo jẹ́ junior ẹ̀ sìn kí ló mean. ṣé mi ò lè wọ́n ṣe ni sọ fún mi sìn. ọmọ kan mo ti máa ń wọ̀n ẹ̀. kí n bẹ́ẹ̀ lọ ra pure water ṣé lè lọ ni. kí n bẹ́ẹ̀ lọ ra pure water. ṣé mi ò lè wọ́n ṣe ṣe bí junior mi ló jẹ́. torí kí mo jẹ́ junior ẹ̀ sìn olè máa rán mi ṣẹ́ ní ṣé mi ò lè wọ́n ṣe. ṣé máa para ẹ̀ ṣé máa para ẹ̀. Can say they wise. níbo ló wà. Woman. níbo ló wà. Oh, I'm mono too much. ta ló bá wí. ta ló bá wí. kò tí wàá fi màá nù ọ̀pá ọ̀. èmi ló bá wí. ẹ lọ́n sọ ẹ. gbogbo ara ṣe máa ń dá sí ìbàdí sí àgbà ẹ ṣáàbí lóhùn ẹ mọ sọ̀rọ̀ èyí iṣẹ́ ẹ mọ ṣe sí gbogbo aláwọ̀ tó máa ń sọ lórí ìjókòó fún mi àgùnmá ìgbésí ọgbọ́n nínú ẹja pẹ̀lẹ́. Fúnkẹ́. Fúnkẹ́. ó làwọn mi lẹ́sẹ̀ ọ̀dẹ̀ ìyá àgùnmá nìyí. èmi ló ń bá wí ọ̀gá ṣe ń rí ọ̀gá. dẹ́rẹ̀ sàn ṣé ọmọ wa ń bí gbàtẹ́ ìṣe gbogbo ìṣẹ́ nígbà tó parí ọ̀gá òṣìwò ló pè ẹ́ mo wà bí gbàtẹ́ jọ́ ṣòṣì ń parí ọ̀gá ṣẹ́ ń rí nonsense dáadáa. àgùnmá nìyí ẹ̀ nígbà káyọ̀ ẹ̀yọ̀ kan tó bá mi. èmi ló bá wí. èmi ló bá wí. èmi ló bá wí. kí ni gbogbo eléyìí. èmi ló bá wí. tájọ sẹ́ẹ̀tì mi. kí ni gbogbo eléyìí. èmi ló bá tájọ ọdún sẹ́ẹ̀tì mi. kí ni gbogbo eléyìí gan. kí ni gbogbo. kí ni mo lè ṣe fún ẹwọ bọ̀bọ̀ yìí náà. kí ni mo lè ṣe. Ayédorí kodò yé ni mọ́. Ibo là ń lọ ènìyàn oṣù nìyẹn. Ibi sáàpà máa gbà ó kò yé nìyàn. Experience is the best teacher. àgbà tẹ́lọ̀ yìí o wọ́n rán kísà wọ́n rán yeye ẹ bá wa mú o. ókè ní kẹ́tìlé wà ó dà ó yá ẹ kó ẹ mọ̀tà ẹ lálejò ó yẹ yíyí ẹ mọ̀tà ẹ ti dá nìyí yọ̀yà aṣọ òṣìwò àwọn ní ẹ mọ̀tà àwọn ẹ̀ kú ní ẹ bá ti mú wọn lọ ṣẹ́tí lórí mi ẹ pa wọn ẹ kú ẹ kò kù ní ọlọ́wọ́ ilé ìgbàgbọ́gbọ́ lórí mi tó ti àbúrò tẹ̀ kó dà ẹ kó wọn dá ìgbọ́dà fẹ́rẹ́ ẹ bá wà bímọ ẹ bá wà bímọ oríire o àwọn ọmọ àlè làwọn ọmọ ìsìn kó máa jọ ọmọ ìgbà láyé mi o mo gbọ́ mo ṣe báyìí fún mi wọ́n máa wà bímọ láyé yín mi ìfẹ́ rí yín ẹ rà ó ẹ ní wàá ṣe kí ni. Mo lè jìyà lórí àwọn ọmọ yìí o. Ẹ̀dẹ̀ kọ́ṣẹ́ ọ̀gá òsì ni. Ẹ jọ ọ̀gá ilé náà ṣé mi ìdọ́gà mọ́ ni bẹ́ẹ̀ ni ọ̀gá ilé náà ọ̀gá rẹ̀ ẹ̀dọ́gbọ̀n mọ́. ìdábẹ́ sí mọ́ náà. Ó jẹ́ àgbọ̀ kẹta. Ẹ má bínú wọn. Gbọ́dọ̀ kẹ́ ẹ kó ṣì dànù sáré. Kì í mo ṣẹ̀gbọ́n lọ́wọ́ àpò mo gbọ́ lọ́wọ́ ọ̀fẹ́ mi títí gbọ́ lọ́wọ́ adarí pọ́n. Ó dà ọmọ ṣẹ́kọ̀ ọmọ ṣẹ́ni